Ipapo de. Ipapo de. Oba wa di sa to nile to nilu se be mo be oba to nile in loloko His Royal Majesty Oba Abiye King Ademola Adisa Abioye Keji Kadewo lu akoko eleyin ko ti lu papo lo ni pe e je ka sayeye ka fi gbe papo goke agba Ipapo de lo de la sayeye Ipapo de lo de la sayeye Toni le ta le jo, o ya e je ka jo se. Idagba soke ipapo lo je wa logun. Ipapo de lo de la n sayeye. Ayajo odun ibile ipapo de. Toni le ta le jo, o ya e je ka jo se. Ipapo de 2022 lo tun wole were. Adupe lowo Eledumare oba toni ko se se. Eyi ta bi sami pipe 50 odun. Tati de egbe dagba soke omo papo iyan ipapo descendant union sile iko wojo elegbelegbe million naira la bi sori ayeye eyi ta fi kun gbogan gba lode nla ultra modern city hall silu papo aye fini joye pelu fami aye dawo yan pataki lola fun bi won tin se gudugudu meje yaya mefa fun dagba soke ilu wa Suraju adeniran iranlade omade bi opon loni ma gbolongo faye pe tekunle ba gbo kun o so fun toko kawon adan ba gbo kun o ro fun be ayeye ajodun papo de 2022 odidi ose kan pa ko ni eto ti bere lojo aje ojo kokan le logun osu kewa Monday 31st of October titi di ojo Aiku ojo kefa osu kokanla Sunday 6th of November nani se wa ri pe o larin ni o letike 3500 naira egberun meta abo pere in lo pa befa owo aso ajodun aso ebi ni ko se mara omade bi opon to wa ni lome lo ngorin fa won to seto lu papo wa oni kika bi esi atawon ojoye wi pe opolo to fi tolu Olodumare oni jo yiwo Otun ki alaga papo descendant union ati gbogbo omo gbimo won Alaji Jimo Adebayo Elepo omo jagun atawon ogbimo to seto papo de 2022 yi labi alaga omo we Rafael Lepoju Ojo aje Monday ojo kokanlelogun osu kewa ni pade agbero ati fojoro jomi to roro pelawon oniroyin kaakiri Tuesday ojo Isegun ojo kini osu kokanla ni sise abewo sawon aye abalaye ni papo wa a lo si odo ara oniye fun omo sanda eji gbojo oba loge iya mode woyi woyi odo ara la meta meta to fi mo odo jaleke ati ojubo ojo lanile kan ni o odo adaye ba omi oterun leikunle eleiko ni papo gan ogbe irara pelu lati efe ka Lojoru Wednesday ojo keji osu kokanla na eto alariri tun be iwode asa pelu ise Yoruba eleyi nla fi won wi pe abinibi ponbele omo Yoruba niran wa ijo ode ijo egun oro sango ati gbogbo oju awon orisa pata to fi mo gbogbo ijo bile lojo Thursday ojo keta osu kokanla na gongo aso Iyan Thursday 3rd of November ni mo nwi idije ta mo ta si ma fegun sita fawon eyan gbogbo ti won ba je awon obere to je mo itan ati gbogbo to je ma bi ni bi wa ni ilu papo oju omode ko ya lagba sile lojo eti Friday ti sojo kerin osu kokanla na ojo to letike ni
akanse run jima iyen special juma service ni awaye ni mosola si la lu papo labe dari imam agba alaji sadiq muftau baba dangajia ka to lo si papa sere ile eko ipapo community grammar school fun ifese won se idije paulu alafese gba tabi sami ayeye lo je so pe ayeye ipapo day 2022 ogbon ti o leke ka obuyari lojo abameta ojo karun osu kokonla saturday 5th of november gan lojo ayeye ayeye ikowojo elegbe legbe million naira ta fi kopo gangba lo de nla ipapo leju ultra modern city hall ti oba eleyin po lu papo won si ma se to fi ni joye ati fi fun awon otokulu laami aye nile eko baptist basic school ipapo ni ati waye gbogbo loriri eda lo nbo iyan ni koko o to ba tun tele saturday o ma se ni gboro gala night la pe akori eto ara oto mu to fe waye idije ta lo mura omo yoruba ju okunrin kan atobirin kan Mr. and Miss Ipapo la si ma pe won bo gbogbo dojo saturday ta ba ti kuro ni feed eto sin dupe ilopon sukan lojo keji ojo yen isin dupe la fi ka se ayeye ohun lojo aiku sunday ojo keva osu kokonla na ni ile ijo se onitebo mi akoko first baptist church ni ilu papo lati se si dupe lojo ni ilu ose o ilu ose o ilu ose o ilu ose o ipapo ni ilu baba wa ni ilu ose o ilu ose o ilu ose o ipapo ni ilu baba wa ni ilu ose o suraju din ade niran iranlade atanda omade bi opon opo sukura ajoke baba suleiman to nbe ni togo loni ki oba eleyin po wa dada His Royal Majesty Oba Alhaji Abdulyakin Ademola Adisa Abioye Keji Kadewolu Akopo Adekilu Toro Eni Edumare Nponle Yagbo Yaju Okunrin Takuntakun Oba to ba lori ohun gbogbo Ko si ni hun e iran obe ni besu irin atelese ni benawo Oba eleyin po ti lu papo orilede elade o Olowo ori olori ka Fayat Anike Abioye ile loboye o to pepe kan to fi ejoba gbogbo ne buru pade eledumare lo ba duro o ko olorun duro ni ataniyan re eni ti adani waye ti ran wa saye ko wa joba lori iteru tomo adisa olori ilu oba wa oni reyin ewo oba eleyin po ma nju ba awon baba baba ti won ti lo lo gbogbo fi sese oba eleyin po ma nju ba awon baba baba ti won ti re koja lo lo gbogbo fi sese fun won ama se ba fele epo akoko abuka ibe fele epo keji ele epo adan ele epo lasupo ni ele keta iba to si ko to wa kan ele epo fagbohun to si kerin ele epo edo pelu ele epo agawo ni ele epo karun ati kefa iba fun ele epo fatumo to si keje ki oba ele epo osuka ode to je oba ele epo jeje ola makanju ola ina lo tun tele oba kesan lo je oba eleyin po la oye lo si kewa oba eleyin po la dipo lo si kokan la oba igba ti gbogbo won re wa la satan lo ba kun lo la to wa gori alefa dipo osu le sehu ina ku o feru boju agede ku fomo eropo moroye eleyin po eleketala abioye kini lo fi wa rere lele sori apede de omo re to bi eleyin po abioye keji ka pajuba sile de so alolo pe ka joruko to dun sile do mo eni eleyin po abioye kini lo se eleyin po oba eleke edogun abioye keji sile iba fun eleyin po kerin la tore wa le asa baba oluwa yemi si ajibola to se aye re oba diakoni samuel ade itan awujola omo wuro kutukutu la n bagba soro ohun ta je leso ni je ka duro gbo aja to leni leyin ni popo èyí tí ò lẹ́ni lẹ́yìn ò lè pẹ̀lí rí àìfàgbàfẹ́ nìkan ni òjáyé ogun ọba mẹ́ta kì í gbẹ́gnúgà ó dúró lẹ́bàá ọ̀nà inú ọlọ́pàá bàjẹ́ títí tí eyín nìyẹn ẹnu àtẹlẹsẹ níyẹn ọ̀nà gbogbo ọ̀nà rojú ẹni tó ń tò gbé rárá
Ayinde Babolu aye mi si gori itetan bo lo ti roju eni to suku renu. Ayinde oba meta ki gbega. Oko sukura joke lo ni ki ori ki oba tawa pe ki gbogbo aye o gbo. Oni yini yini ke ni o se mi. Oma de be kon lo so pe laye ka bi osi ilu roju. O so pe laye eleyin ku abi oye keji. Awon papo to nbe lajo se la won rowo mu. O lawon to nbe nile gan ogbe igbogbo won ni won ri se. Idasile ile eko awon oluko ni Oyo State College of Education. Ipapo Study Center lo wa nulu wa. Ka to boju o ka to pe dupe. Divine Life University to tele. Asko ba wa la tun gbade eri po gagan. Melo la fe ka le yin adipele. Ninu awon royin tesiwaju to nwaye. Laye omo olori okokan la. Alalubareka ya rere to je omo ilu oke amu. Eleyin po le papo. Oba Alhaji Abdulyakin Ademola Abioye won kiran baba re baba to ba da le on bi mo to da won o si da se je Suraju omo ade bi opon to be ni lo me ni togo lo be mi se e ma gba laye mi Oba Abioye Sulola Madami Dola kuro loju arabale titi legi ayo bi oni ya odudu gberedu ani lara bi aboyun kadewo lu gbangba laga Arapin eja kabesi omo Adisa omo lariwaju jani dasile tani ko muri tani ko mudi awon afoju fe ni ma fokan fe ni ma wo se won awon ni ni Ipapo leju ni won kiran baba re Okun mesun agbo Okun mala ogbe ojo otojo ojo otojo ton logun jani sale odan ade kan bi ni baba mafa meji pere lowo onibu ola iba laare to ta run bi omo katakamba Amo betun ba gbo fa won muregbo Bekulu ba gbo fa won murodan Bi agbonrin ba gbo fa won murarin igi Eso ni leju be ba gbo fa laya omi aya ni won ma nwa lo Omi aya ni ki je kun oku ni papo leju Won laya ni o gba mi aya kasakunrin aya olumori aya olumodi aya papoja aya pagota Eya lagbo bari won gbodo wi Kon be ri paran opale opako ni ma pa won je Owo ologoji ni meso agbo. Owo ologoji ni papo ole, won fi daso faja, won fi daso feran. Won fi daso fun kuku ti oju ona baba gbongbo. Eyi to ku ni be bola. Won fi daso fe gun onilu nla to mara ipe ni sambeleke. Ipapo ole ti mo ki won pupo ni meso agbo. To Suraju Adeniran Iranlade Atanda. Lo ran mi si gbogbo omo bibi ilu papo mo si ti se fun won. O sa dura pe gbogbo omo papo to nbe nile eni reyin laye laye. Pe gbogbo papo to nbe lajo won ma ko re dele lase oluwa alaga omo papo ni lome baba amudade to kun won ma de bi ako ni aki won oni ki alaji aye se bola tan na gan pelu baba wa adelani alaji wasiu fabu mi alaga odo ande ti mo ojo nla alaja balkis omo olugbon iya papo agbon sa fefe jubirila eni aki won egbon de pataki alaji ade omile adi kaki musliu pelu gbogbo omo papo ti won wa ni lome mo dupa pe okun lowo gbogbo eni to ngbo mi oju te fi nwo mi oni fo eji te fi ngbo mi oni le di ire gbogbo ko ma je ti gbogbo wa bola olasupo le mi je omo oju ba re ti o dekun ipapo de asuse o